Daddy nko. Daddy oko mi wale. O wale. Eh, ja lo se owo kan. Ẹni tó kọ lókè ni ẹlí mọmọ bàrá fẹfẹ òun ló rọ kọ orí pé bí wọn lè kọ ọgbọn ìwọ náà fi ilẹ ò fẹ parọ dáàdì ń kọ. Dáàdì ọkọ mi wà lé. Ó wà lé. Já lọ ṣe ọwọ́ kan. Ìwọ bàbá ètú ni àbí. Ìwọ tún ni. Ìwọ ni o fẹ́ lọ ṣe ọwọ́ kan pẹ̀lú ìyàwó tèmi. Ìwọ ètú ni àbí. Eléyìí ló máa fi ṣàṣemọ. Òun ló fẹ́ lọ ṣe ìṣẹ̀fẹ́ ni mọmọ ni. Ẹni mọmọ náà ni. Ìyá sáré sọ. Àbújá fún kọ́ni sọ. Dàrẹ́tọ̀ ẹ̀yẹ máa pè ní ẹ ló ń ti. We got to the point now. Any